Ẹgbẹ́ dẹ́sìkò ibo tẹ́ ti ń gbọmí ẹkú ọjọ́ méjì ẹkú ọjọ́ mẹ́ta ṣé dáadáa la bá yín òde òdùn bí. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn mo wo fídíò kan ní YouTube channel Masuyinbo ẹ̀yà Yorùbá tí ẹ̀gbọ́n mi Ọlámilékan Fábílọ́lá tí wọ́n ń sọ pé sugar did not have Yorùbá, pé sugar ò ní ọ̀rọ̀ Yorùbá. Ó yà mí lẹ́nu gan, àmọ́ tọ̀ ṣe mọ̀ pé àwọn náà máa ń sọ pé a máa ń kọ́ èdè sí ni, a jọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ Yorùbá pọ̀ gan, ọ̀rọ̀ pọ̀ gan nínú ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa gan ò mọ̀. So bí wọ́n ṣe wá sọ wípé kò sí ọ̀rọ̀ Yorùbá fún sugar, I was surprised that lóòótọ́ àwọn ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ òyìnbó tí kò sí Yorùbá fún, irú àwọn bátìrì tá a padà sọ pé ẹ̀kẹ́ agbára, irú charger tá a sọ pé ẹ̀gbà agbára, irú watermelon tí wọ́n sọ pé bàrà olómi dúdùn, irú bẹ̀yẹn ẹ mọ̀ sáyẹ̀nsì Yorùbá náà gbé àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀ tí àwọn èèyàn sì support wọn pé bàrà olómi dúdùn dáa fún watermelon. Àmì mi wò pé bàrà dídùn ó dáa torí àti bàrà tẹ̀gúsí àti bàrà watermelon tá à ń sọ yìí méjèèjì náà ló lómi. So bàrà dídùn ó ti dáa fún watermelon, kò ní ìdí ká sọ pé kò ń ṣe dandan ká sọ pé bàrà olómi dídùn, ó ti sọ pé bàrà dídùn ìyẹn ti tó. Now n tí mo wá fẹ́ sọ gangan lọ́rọ̀ mi tí mò ń bá lọ gangan ni pé sugar kò ní èdè Yorùbá, sugar ní ọ̀rọ̀ Yorùbá o, bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ó yanrantí tó yé gbogbo wa ni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Yorùbá sugar òun ni omi ìrèké, bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo ìrèké òun làwọn òyìnbó ń pè ní sugar cane làwọn òyìnbó ń pè ìrèké. Tá a farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn sugar cane ìrèké, ó ń try láti sọ fún wa pé láti inú ìrèké náà ti yọ sugar jáde. From that cane contains of sugar. That is what they mean. Like sugar cane is ìrèké in Yoruba. Now when we look at it and we say, and Yoruba said, Masuyinbo said, sugar did not have Yoruba. No, sugar has Yoruba, and Yoruba for sugar is omi ìrèké. Yes, go and ask anywhere. Ẹ lọ bèrè ní gbogbo bíkíbi, omi ìrèké náà fi ń ṣe sugar. Kò sí ní company tó ti ń ṣe sugar ẹ lọ síbẹ̀, you can go and confirm the omi ìrèké náà fi ń ṣe sugar. So omi ìrèké òun gangan ni sugar. Yoruba sugar òun lomi ìrèké. So Yoruba for sugar is omi ìrèké, not that there's no Yoruba for it. So now when we say that, we should look at the English aspect, like pé sugar cane, that is ìrèké, àbí bẹ́ẹ̀ kọ́ ni. So let us look at it. Sugar, that word sugar comes from that cane. So that is how we need to put it. So ẹ̀gbọ́n mi Fábílọ́lá, sugar ó ní Yorùbá o, omi ìrèké náà dẹ̀ ní Yorùbá sugar. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe máa ń gbé èdè wa lárugẹ. Mo sì ti pè yín lọ́pọ̀lọpọ̀ ìgbà láti wá sí orí ètò yín. Mo ti sẹ́ndì àtẹ̀jíṣẹ́ sí yín ní orí ẹ̀rọ ayélujára WhatsApp, àmọ́ ẹ̀ tí ì dáhùn. Ẹ ṣé gan. Inú mi dùn, mo ń retí yín láti jẹ́ kẹ́ ẹ dá mi lóhùn lórí fún mi láti wá sí orí ìkànnì yín, orí ìkànnì tí ẹ ti ń ṣe eré ìdárayá tí a sì ti ń kọ́ra wa ní èdè. Mo gbé fún yín o, ẹ̀yin gangan ní olùkọ́ Yorùbá bí ọba ìlú kan. Orúkọ tèmi ò yí padà, Mujiu Oyèkúnlé Oyèbámijí náà ni wọ́n ń pè mí, tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Kúnlé Bámijí. Ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wa lórí gbogbo nǹkan wa, lórí Facebook àwa ń bẹ, lórí Instagram Kúnlé_Bámijí, ní orí YouTube Kúnlé Bámijí TV. Thank you very much. God bless you. Bye.